تعرفني الله قولوا علي عفوناني هي طلبتك بدي وانا بيتي محمد. Just do all the good you can, live an happy life. Mosi wale aye moya ko sin kankan ninu e, vanity upon vanity, all is vanity. Ki wa gun la wa wale aye moya fun. Just try as much as you can to live an happy life. Do all the good you can to all the people you can, at all the time you can, in all the places you can. Tomorrow is not guaranteed. Story we play.
kope ka serere kozi ba ti ni mandolaye ipu ni o pada wa gbeyin oluwa re eyan to pa o ba ta gbon ma ni ipu ni o pada wa gbeyin gbogbo wa eyan to gbogbo to sogo o marun are mo gbe ipo pere wa gbeyin gbogbo wa ni ko sani ti o ni ku be ni ko ko ku sani ti o ni rorun ala keji ko sani o ko abare o ni bi ko olorun oba se bon lo bi ku sa gba gbogbo wa o ti je ka mo pe gbogbo wa la ku ku aye o je ka mo pe gbogbo wa la pada sorun boya lowo wa lai boya nile boya lomo amo iku o ti di dada fun gbogbo wa alimunduri ya ko wa and any ti o ni rorun alakeji ko sani o ko baba re o ni ri ku lokun ara maye ni epere nitori wipe iku iku ina ni iku tolorun oba ni koju iju gbogbo wa lo ama gbe ja won le ja rin ya o mi ya na gbe dagbere fe ni keji eni ke fun ni laye re rara ori je fi soro ni peyin iku efun ni laye gbogbo yen iku lo kun eda eja jona re mo ori bo baba ku wa ni oba aja o ma pe baba wu yan meyan ba ku nile yo ba laye yo si mo bá sàgbàlagbà ni wọn ló pa kó dà ìgbà míì wọn ló bẹẹ sí rẹ jẹjọ láyé ìjọsí wọn ní bàbá lágbájá ti bẹẹ tiẹ jẹ á ti mọ kó kúnnù àmọ òkú ọmọdé bí ọmọ kékeré bá kó èdè ìdá àgbàlagbà láti mọ pópó ọkọ nílùú rẹ wọn ni ọkọ ọsẹ wọn ní ilé lágbájá ẹrí ilé ayé yìí ó tó nǹkan ẹrí pé ayé pé ẹpẹrẹ kúkú láyé rí ẹrí pẹlú ayé o. Se bi aye yi na ni aye aye omo aye eyan meyan iku iku ni ma le se bi aye iku na lo pa abiri ti abiri bi ko iku pa abiri o rorun pàkọ́kọ́ omi àkọ́kọ́ yànnà àníkò sáàlì tí kú ò lè pa ikú apá bàbá láwo bí ẹni pé ò pápá o ikú ọ̀pọ̀ oníṣègùn bí ẹni pé ò mọ òògùn ikú ọ̀pá pàápàá bí ẹni pé kò lọ́lọ́ ọmọ bá ni.